So, mo kí yín o. Ẹ ṣé tẹ́ tẹ́tí sí mi. Èmi náà ni o. Èmi tí ní tòótọ́ àìtàlẹ̀ abiyamọ. Èmi àìtàlẹ̀ abiyamọ kí gbogbo ẹ̀yin akéde mi tèwe tàgbà. Káàbọ̀ sí abala Mofeko Ede Mi nítorí kíkọ́ ni mímọ̀. Àkòrí òǹkà wa lénìí ni láti òǹkà Okòólénígbalekan títí dé Ojìlénígba tàbí Ojìlérúgba. I know it's a mouthful, right? I know. So, hello everyone. Hi Talia Abiyamo welcomes all Akedes to Mofeko Ede Mi. So today we're moving. That's good. Today we'll be learning how to count from 201. We'll be learning to count from 201, which is quite mouthful. So we're gonna go over it slowly. Yeah. So 201, which is and from 221. So obviously we've done 221. So we'll be learning to count from 221, which is Okòólénígbalekan. Okòólénígbalekan. That's quite mouthful. I'm telling you. To 240. Ojìlénígba tàbí Ojìlérúgba. So, yeah. It's Yoruba. We gotta learn. I'm learning too. Oh my word. Peak roses. So here we go. This is warning. This is gonna be quite mouthful. So you're gonna go slow and steady, and we'll get to the other side. So come count with me. 221. Okòólénígbalekan. Okòólénígbalekan. 221. 222. Okòólénígba àti méjì. Okòólénígba àti méjì. 222. 223. Okòólénígba àti mẹ́ta. Okòólénígba àti mẹ́ta. 223. 224. Okòólénígba àti mẹ́rin. Okòólénígba àti mẹ́rin. 224. 225. Okòólénígba àti márùn-ún. Okòólénígba àti márùn-ún. 225. 226. Okòólénígba àti mẹ́fà. Okòólénígba àti mẹ́fà. 226. 227. Okòólénígba àti méje. Okòólénígba àti méje. 227. 228. Okòólénígba àti mẹ́jọ. Okòólénígba àti mẹ́jọ. 228. 229. Okòólénígba àti mẹ́sàn-án. Okòólénígba àti mẹ́sàn-án. 229. 230. Okòólénígba àti mẹ́wàá. Okòólénígba àti mẹ́wàá. 230. 231. Ojìlénígba dín mẹ́sàn-án. Ojìlénígba dín mẹ́sàn-án. 231. 232. Ojìlénígba dín mẹ́jọ. Ojìlénígba dín mẹ́jọ. 232. 233. Ojìlénígba dín méje. Ojìlénígba dín méje.
233, 234. Ojìlénígba dín mẹ́fà. Ojìlénígba dín mẹ́fà. 234, 235. Ojìlénígba dín márùn-ún. Ojìlénígba dín márùn-ún. 235, 236. Ojìlénígba dín mẹ́rin. Ojìlénígba dín mẹ́rin. 236, 237. Ojìlénígba dín mẹ́ta. Ojìlénígba dín mẹ́ta. 237, 238. Ojìlénígba dín méjì. Ojìlénígba dín méjì. 238, 239. Ojìlénígba dín kan. Ojìlénígba dín kan. 239, 240. Ojìlénígba or Ojìlérúgba. Ojìlénígba or Ojìlérúgba. 240. Yeah, well done, guys. That was quite mouthful, but we made it. We made it. Well done. Well done. Fair play to you. Fair play to you. So, keep counting. Ẹ máa bá mi sọ. Ẹ máa bá mi ka òǹkà yín lédè Yorùbá o. Ẹ máa bá mi kà o. Ẹ máa bá mi jẹ lẹ́nu. Ẹ máa bá mi yí rẹ̀ wọ̀. Keep repeating it. Apply it. Say it in Yoruba. Say it in your mother tongue. Yoruba is rich and beautiful. So we'll meet in the next class.